ni mo kára lé, ẹ káàbọ̀ ni mo kérò ọ̀nà. Adùnọlá lórúkọ tèmi. Mo tún dé lónìí sórí ètò yín, ètò gbogbo wa, ètò gbogbo ọmọ Yorùbá àti olùfẹ́ èdè, àṣà àti ìṣe Yorùbá. Yorùbá lèmi lètò, ètò ni Yorùbá lèmi. Ẹ káàbọ̀ sójú ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lọ́sọ̀ọ̀sẹ̀, ẹ ṣeun púpọ̀ púpọ̀. Ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa. Kájọ máa gbádùn ètò Yorùbá lèmi. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá wípé a máa tẹ̀síwájú nínú àlọ́ lónìí. Àlọ́ àpagbè ni wọ́n ó máa sọ fún wa. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín wípé àlọ́ ìtàn àròsọ ni, kì í ṣe ohun tó ṣẹlẹ̀. Àwọn ẹranko sì ní Yorùbá máa ń fi pàlọ́ yìí jù. Ìṣẹ̀dá tí wọ́n sì máa ń lò jù náà ni ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀. Lónìí wọ́n pa àlọ́ àpagbè kan fún wa, èyí tó dá lé lórí ìjàpá àti ajá. Ẹ má gbàgbé Yorùbá lèmi lètò, ètò ní Yorùbá lèmi. Nígbà kan rí ní ìlú àwọn ẹranko, òjò rọ̀ débi wípé ohun ọ̀gbìn àwọn ẹranko gan ò jáde dáradára. Èyí wá fa kí ìyàn mú gan ní àwùjọ àwọn ẹranko débi wípé ebi bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, òǹgbẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ wọ́n, wọn ò rí ohun tí wọn yóò jẹ. Wọ́n wá jókòó, oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní ronú pé kí ni àwọn lè ṣe nígbà tí ebi yìí pọ̀. Kí ni ohun tí àwọn lè ṣe? Àwọn kọ̀ọ̀kan nínú wọn bá bẹ̀rẹ̀ sí ní mú àwọn arúgbó, wọn bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, bẹ̀rẹ̀ sí mú àwọn ìyá wọn, bẹ̀rẹ̀ sí ní pa wọ́n jẹ. Ajá wá jókòó wá ronú wípé kí ni nígbà tí òun bá pa ìyá òun jẹ lénìí tán, tóun bá jẹ, tó bá di ní ọ̀la, ǹjẹ́ ẹ gbọ́ kí ni òun yóò jẹ nígbà tí òun bá ti jẹ ìyá òun tán. Ó jókòó wò títí wípé kí ni kí òun ó ṣe. Ó bá mú ìyá rẹ̀ rìnrìn àjò lọ sí ọ̀run. Lọ́jọ́ mẹ́ta mẹ́ta, á wá máa lọ sọ́dọ̀ ìyá rẹ̀ láti lọ jẹun. Nígbà tó bá débẹ̀, á bẹ̀rẹ̀ sí ní kọrin láti sọ fún ìyá rẹ̀ wípé kó ju okùn sílẹ̀ fún òun, kó lè fi fà òun wá sí ọ̀run, kóun lè wá jẹun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àlọ́ àpagbè ni mò ń pa fún wa lénìí. Nítorí náà bí mo bá ṣe ń lé orin tí ajá máa ń kọ, ẹ̀yin yóò máa gbé fún mi. Mo máa ń sọ wípé ìyá ìyá takùn wálẹ̀, ṣé ẹ rántí àlùjọjọ kíjọ. Nítorí náà ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ bí ó ṣe máa ń kọ orin náà rèé. Ìyá ìyá takùn wálẹ̀, àlùjọjọ kíjọ, gbogbo ayé pa yèyé rẹ̀ jẹ. Àlùjọjọ kíjọ, ajá mú tiẹ̀ ó dọ̀run. Àlùjọjọ kíjọ, ìyá ìyá takùn wálẹ̀, àlùjọjọ kíjọ. Tó bá ti kọ èyí, ìyá rẹ̀ á gbọ́ lọ́rùn, á sì ju okùn sílẹ̀ láti fi fà á. Nígbà tí ajá bá débẹ̀, á jẹun, á yó. Lẹ́yìn náà ìyá rẹ̀ á tún fi okùn yìí á tún gun okùn yìí wá padà. Á padà lọ sí àwùjọ àwọn ẹranko. Lọ́jọ́ kan ni ìjàpá wá bá a pé ṣebí ọ̀rẹ́ kòríkòsùn lèmi àti ìwọ ajá. Ojú rẹ̀ ló sì ń dán yìí, tí ojú rẹ̀ rí rekete. Wo bí àwọn ẹranko yòókù wo bá a ṣe rí. Ó dẹ̀ sọ àṣírí rẹ̀ fún mi, báwo lo ṣe ń róúnjẹ, níbo lo ti ń róúnjẹ. Gbogbo àwọn ẹranko yòókù ló ti ń gùn lọ́rùn, ṣùgbọ́n ojú rẹ̀ sì ń dán. Sì róúnjẹ kankan nílé rẹ̀, báwo lo ṣe ń ṣe é. Mọ̀ pé ìgbà tí ajá bá lọ jẹun, nítorí pé okùn ló máa gùn lọ́gùn bọ̀, nítorí náà kò ní àǹfààní láti gbóúnjẹ wá. Á kàn jẹun dáradára lọ́hùn-ún ni. Nígbà tí ìjàpá bẹ̀ẹ́ tó rọ̀ ọ́, ajá wá wò pé lóòótọ́ àti lódodo ọ̀rẹ́ kòríkòsùn òun ni. Ló bá sọ fún mi pé tó bá ti di ní ọ̀túnla o, kùtùkùtù ní òwúrọ̀ ọ̀túnla, kó wá bá òun nílé. Òun yóò mú rin ìrìn àjò kan. Ní ọjọ́ náà kò lóòótọ́, ìjàpá ti jí dé ní kùtùkùtù kó tilẹ̀ tó di aago tí ajá gan ní kó dé. Ṣèbí ẹ̀yin náà mọ̀, nígbà tí ebi bá ń pa ènìyàn, ènìyàn sì ní ìrètí wípé ẹnìkan mú òun lọ síbi tí oúnjẹ wà, á tètè dé ibẹ̀. Nígbà tí ìjàpá débẹ̀, òun àti ajá ló bá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Wọ́n rìn nígbà tí wọ́n dé aginjù. Nígbà tí wọ́n débẹ̀, ajá bá tún ti orin bọnu. Ẹ má gbàgbé láti gbè mí. Ajá bá tún ti orin bọnu. Ó bẹ̀rẹ̀ sí ní kọ báyìí wípé ìyá ìyá takùn wálẹ̀, àlùjọjọ kíjọ, gbogbo ayé pa yèyé ẹ̀ jẹ. Àlùjọjọ kíjọ, ajá mú tirẹ̀ ó dọ̀run. Àlùjọjọ kíjọ, ìyá ìyá takùn wálẹ̀, àlùjọjọ kíjọ. Bí ìyá rẹ̀ ti gbọ́, ìyá rẹ̀ sáré ju okùn sílẹ̀ wípé ọmọ òun ti dé. Nígbà tí ìyá rẹ̀ wá bẹ̀rẹ̀ sí fokùn yìí fà nígbà tó dé ọ̀dọ̀ ìyá rẹ̀ lọ́run, ìyá rẹ̀ bá rí ìjàpá, ó kí káàbọ̀.
wọ́n sì jẹun, wọ́n yó, inú wọn dùn, inú ìjàpá dùn, ayọ̀ rẹ̀ kún. Lẹ́yìn èyí gẹ́gẹ́ bí ìṣe wọn, ìyá rẹ̀ fi okùn dá wọn padà wá, lẹ́yìn náà wọ́n padà lọ sí àwùjọ àwọn ẹranko. Nígbà tí ìjàpá délé, tí ìjàpá àti ajá délé, ìjàpá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ajá. Ṣùgbọ́n má gbàgbé wípé ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni. Nígbà tó wá délé, ó wá jókòó, wá bẹ̀rẹ̀ sí ní ronú bí òun yóò ṣe máa dá oúnjẹ yẹn jẹ. Ọgbọ́n wo lòun lè dá sí, ọ̀nà wo lòun lè gbé gbà, àrékérekè wo lòun lè lò tóun fi lè máa yọ́ lọ lẹ́yìn. Ìjàpá bá tún jí múra ní kùtùkùtù òwúrọ̀. Nígbà tí ìjàpá débẹ̀, ìjàpá náà bá ki orin bọnu gẹ́gẹ́ bí ajá ti máa ń ṣe nígbà tí òun àti gẹ́gẹ́ bí ajá ti ṣe nígbà tí òun àti ajá jọ wá síbẹ̀. Ni ìjàpá náà bá bẹ̀rẹ̀ sí ní, ẹ sì mọ̀ pé ìjàpá máa ń ránmú kọrin, nítorí náà ń ránmú kọ yìí. Ìyá ta fún wálẹ̀ o, àlùjọjọ kíjọ, gbogbo ayé pa yèyé ẹ̀ jẹ. Àlùjọjọ kíjọ, ajá mú tiẹ̀ ó dọ̀run. Àlùjọjọ kíjọ, ìyá ta fún wálẹ̀ o, àlùjọjọ kíjọ. Èyí ṣe ìyá ajá ní kàyéfì nítorí wípé ó mọ̀ wípé ọjọ́ mẹ́ta lòun ọmọ òun máa ń wá. Èkejì tún ni wípé ohun yóò jọ ohun ọmọ òun tààrà, ṣùgbọ́n wò wípé ó lè jẹ́ wípé bóyá ebi ti ń pa tàbí ó ti rẹ̀ ẹ́. Ẹ ṣàmọ̀ ìtara ọmọ, ìyá ajá bá ju okùn sílẹ̀. Ìjàpá ti kọjá àárín méjì ọ̀nà ní ìyá ajá tó yọjú wípé kóun tiẹ̀ wo ọmọ òun tó ń bọ̀, ló bá rí wípé ìjàpá ni. Inú bí ó sì dùn wípé irú àrékérekè wo, irú ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ wo rèé. Ni ìyá ajá bá fìbínú ju okùn sílẹ̀ padà. Bí a sì ti gbọ́ nínú ìtàn ni wípé ẹ̀yìn ìjàpá ò rí gbàngbàngbò bó ti rí yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ níṣe lẹ́yìn rẹ̀ tẹ́ tó lọ dáradára, ṣùgbọ́n ìbínú tí ìyá ajá fi ju okùn sílẹ̀ gbà tí ìjàpá máa jábọ́, ẹ̀yìn ló fi lélẹ̀ ní gbogbo igbá ẹ̀yìn ẹ̀ bá fọ́nyángá, kò tilẹ̀ lè dìde gan pàápàá. Ó ń jẹ̀rora níbẹ̀ di ijọ́ kejì, èyí tí ó pé ijọ́ kẹta tí ajá máa ń wá. Nígbà tí ajá dé lówùúrọ̀ ọjọ́ kejì, lájá bá ń bẹ̀ pé ọ̀rẹ́ kòríkòsùn mi, ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ̀, ṣé ohun tó yẹ kó o ṣe kó o fi san oore tí mo ṣe fún ọ, ṣé ohun tó yẹ kó o fi san fún mi rèé. Ọ̀rẹ́ rẹ̀ ajá náà ló padà bá tó ẹ̀yìn rẹ̀, ló sì mú padà lọ sí àwùjọ àwọn ẹranko. Ṣé ẹ wá rí bí ẹ̀yin ọ̀dàlẹ̀ rẹ̀ ṣe ń rí? Gẹ́gẹ́ bí mo sọ pé àlọ́ àpagbè a máa kọ́ni lọ́gbọ́n, a máa fúnni ní ìmọ̀. Lẹ́yìn àlọ́ àpagbè, àwọn àgbà sì máa béèrè wípé kí ló kọ́ wa o. Nítorí náà èmi náà wá ń bi gbogbo wa wípé kí ni ohun tí ó kọ́ wa. Inú mi á dùn láti gba èsì yín ní ìsàlẹ̀ fọ́nrán yìí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi fi èsì yín síbẹ̀. Lọ́sẹ̀ tó ń bọ̀ a ó tún máa tẹ̀síwájú nínú àlọ́ àpagbè. Títí dìgbà náà, Yorùbá bọ̀ wọ́n ní tójó tẹrùn ilé alákàn kì í gbẹ. Láṣẹ Elédùà, ayé wa ò ní gbẹ fún ohun rere gbogbo. Ẹ ṣeun púpọ̀, ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ Ẹtì. Ó di ìgbà mìíràn, ó dàbọ̀.